Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ sà. Àkíyèsí mi ò ní o. Yes sir. Láṣẹ Elédùmarè, eléyìí kò ní jáṣe mọ́ fún wa lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, àmín Èdùmàrè. Ṣé ẹni bá pé ètò yìí? Ṣé ń gbọ́ mi? Hello, mò ń gbọ́ yín dáadáa sà. Ṣé ẹni bá pé ètò yìí? Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣé. Ṣé fẹ́ mú béèrè ní abẹ́ fẹ́ kí wa? Àmọ́ fẹ́ mú béèrè ni mo dẹ̀ fẹ́ kí yẹn kó ètò sà. Yes ma. Ẹ yẹ mú béèrè. Ìbéèrè kẹfà ńkọ́? Ṣé ìbéèrè kẹfà ṣì wà? Ìbéèrè kẹfà ṣì wà. Ṣé ẹni ṣe tán? Okay. Bẹ́ẹ̀ ni sà. Ìwọ jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ka fáwẹ́lì èdè Yorùbá fún wa. Fáwẹ́lì èdè Yorùbá. A, Ẹ, I, O, Ọ, U. Ẹ má bínú. Ẹ má bínú. Ìbéèrè tí mo fẹ́ béèrè kọ́ nìyẹn. Ìbéèrè tẹ́ mo kọ́ nìyẹn. Ẹ má bínú. Okay. Yes sir. Álífábẹ́ẹ̀tì ni mo fẹ́ pè. Okay, alifábẹ́ẹ̀tì. Okay. Bẹ́ẹ̀ni. A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, Ṣ, T, U, W, Y. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ lójú pé gbà á. Ẹ dá mi lóhùn. Sá? Tó dá yín lójú pé òun lẹ́ka yẹn. Tó dá yín lójú pé ẹ̀ka dáadáa. Ó dá mi lójú. Ó dá yín lójú. Bẹ́ẹ̀ ni. Mo fún yín láǹfààní láti ronú sí tẹ́ bá gbà. Ẹ fún mi ní àǹfààní láti ṣe kí ni sà? Ronú sí dáadáa bóyá ẹ gbà á. Mo gbà o. Kọ́lá mo ti ní mo fi rí ìfàní. Kẹ́rin ní ti bí ìṣẹ́jú kan. Bóyá ẹ gbà bóyá ẹ gbà. Bóyá mo gbà á àbí mi ì gbà á. Bẹ́ẹ̀ni. Mo gbà á sà. Ó dá yín lójú. Bẹ́ẹ̀ ni. Ó dá yín lójú.